la lo se Muhammad te ani la nabi wa Quran te ani ewe ododo to gbe wa wa to ye ka mo ta mo rara to ye ka mo Oloyibo ni prevention is better than cure. Masha Allah. Kéèyàn gbọ́ràn báwo náà sọ̀rọ̀ ó ní ìgbọ́ràn ó sọ̀rọ̀ ó sì rúgbẹ̀bọ nínú lọ ìfetísílẹ̀ nínú 1 Samuel 15:22 ìgbọ́ràn ó ní ìgbọ́ràn ó sọ̀ ju ẹbọ rírú lọ ó sọ̀ ju kéèyàn rúgbọ lọ bẹ́ẹ̀ sì ni ìfetísílẹ̀ kéèyàn wá fetí balẹ̀ ó sọ̀ ju ọ̀rá pò ó túmọ̀ sí pé ká ṣe tótó ló dáa mo lè máa ń tẹnu mọ èmi ó kàn dé mu súnà o ẹ má ṣì mí gbọ́ o mi ò kì í kàn dé mu súnà o but ibi mi gbàgbọ́ kó jẹ́ súnà kọ́ ni púpọ̀ yẹn gbàgbọ́ jẹ́ súnà àwọn ọ̀rọ̀ méjì náà ta lè kó dà láéláé ìyẹn ni ọ̀rọ̀ ọlọ́run ọ̀rọ̀ ọlọ́run ni Qur'an tó jẹ́ àṣẹ látọ̀dọ̀ ọlọ́run wá sunna nabi òun ni application Qur'an wọ́n bí ọ̀rọ̀ ìṣàlẹ̀ rẹ̀ yọ kan rọ́dí alátàlá ni à wọ́n ní kí ni ìwà nábì kí ìtumọ̀ ẹni pé kí ni súnà nábì ẹ máa gbọ́ o láwàtá ń ṣìtọ́ o kí ni súnà nábì kí ni ìṣesí ànábì kí ni ìwà mọ̀hómọ́dù àìṣà ní Qur'an Qur'ani Qur'ani ó túmọ̀ sí pé ànábì ò ní ṣe kankan àyàbí kó lọ ìláyìn pẹ̀lú tí Qur'ani bá sọ mọ́mọ́ ni ó ṣàlàyé ihun tí àwọn ayé àkọ́kọ́ túmọ̀ sí kò sí tẹ́sírì náà tó lè kó gbogbo Qur'ani já tá a bá rí táwọn bí sọ lé lórí gbogbo tí mo sọ níjẹjọ bá a ṣe ìṣesí wa ní tọ́ílẹ̀tì ìṣesí wa tá a bá fẹ́ sùn gbogbo ẹ̀ pátá ayé Qur'ani ni àwọn ayé alẹ́ tó yẹ ayé Qur'ani lórí àtẹ́sírì wà nínú sílù mi náà ní Qur'ani nínú Qur'ani wa 17:82 mo sọ̀rọ̀ irun abí àtàrà bí à ń kó àwọn tó kù tí mi rántí sọ lọ́wọ́ àwọn ọkùnrin ẹ̀yìn láti us ó ní á mo sàṣọ àwọn ọ̀rọ̀ kan ìpín tó ń fẹ́ béèrè wí ẹ̀ òkè bí ẹ̀sùn yọjú ẹ̀ náà lálẹ́ lẹ́yìn tó bá fara bí àtàrà bí ẹ̀ dáadáa tó ń fara ẹgbẹ́ lálẹ́ tó bá lálàákàlà tó bá dá àlákàlà ọ̀nà méjìlẹ̀ ló lè gbà wá ọ̀nà àkọ́kọ́ ni pé tó bá fi ẹ̀gbẹ́ òsì sùn wàá lá àlákàlà ọkùnrin kò gbọ́dọ̀ máa dáná délé sùn ọkùnrin kò gbọ́
ma janu nile sun wa ma lara pe o gbobin la jo se ko loju orun obirin ko gboro ma ta kaka sun e gbo mi ye obirin nile sun ati ma janu dile okunrin ko vice versa lo lo wa bo to ba loyu sinu o le sun bo se o to ba loyu sinu o le sun bo se o tori ko arjan le to bo yo loyu won ya were mi ti wa awa la won ko kan nigba to be ri se ko su to ba so aye ti ba je wo la baba tojo lo ogun esiru e to ba mo ogun je ni obi to se ko su ba ni wo lo to lo ta ba jo awa wo esiru e ni mo ti mo ti na lori e se ko ti ya we ni awa wo esiru e ni e lo na lori e eyin o se ko su lowo o ba su gbogbo àrùn máa kó ṣé ní obìnrin ọ̀sán ní ọkùnrin àwọn òní ìbí kan gbé sí i ìdọ̀tí pọ̀ lára obìnrin kan lọ́yẹ̀ bá ṣe kó ṣu gbogbo ìgbà tí ara wọn ló máa ń bá ẹ̀jẹ̀ yẹn jáde tó bá gùn rí ẹ̀ wàá kàn lárí mọ́ lábẹ́ ẹni ní tiẹ̀ bá bá ẹ̀ gbogbo àrùn náà máa bá ẹ̀yà gbogbo àrùn àwọn míì tí wọ́n ya wèrè díẹ̀ wọ́n á lọ́ra kọ́ńdọ̀m wọ́n á ní ṣèlú pé sáà máa ti wọlé di alùrọ́bà àwọn náà tún máa ń ṣe irú ẹ̀ wọ́n méjèèjì ó dá o wọ́n máa ń já o wọ́n máa bà á kọ́jẹ́ ni wọ́n máa ti ń ṣe nǹkan oṣù wọn fílẹ̀ lèmi ṣe máa ń sọ pé kíyàn fẹ́yàwó méjì dà tí kò bá ti ń ṣe yé ìdí ilé a ṣe fi ọ̀tọ́lọ́ bá dẹ̀ máa mú ẹ̀dá mi máa jọ sí gbogbo àkẹ́ náà ti ẹgbẹ́ ẹ̀ ẹ̀wọ́ náà máa bèrè pé gbé olúwa bọ́ sí gbogbo fẹ́ mẹ́ta bá bọ́ sí gbogbo náà kọ́ ẹ̀tọ́ bá mẹ́rin náà kọ́ wàá gbà káwó ọdún ògùn sọ́wọ́ àrí bẹ̀rẹ̀ ẹ̀rí sílá kíkọ parí ẹ̀tọ́ kíní bẹ̀rẹ̀ tiẹ̀ ẹ̀yà lọ́nà ẹ̀mí sọ́mọ́ ìyá ṣerú ẹ̀ o tó bá lálàkàlà tó bá ti ń jí láàárọ̀ pò ń jí báyìí má bá yàn sọ̀rọ̀ o ṣáà di lórí bẹ́ẹ̀rẹ̀ kojú òsó rí bẹ́ẹ̀ di ẹbí tó wà ń jókòó wá gbé ẹnu ìwáṣẹ báyìí sọwọ́ òsì wà á ṣe láhàúnà wà láàbò wádà ìlàbìlà ilé mẹ́ta wà wá fún ìtọ́ síbẹ̀ wà á ṣe báyìí lẹ́ẹ̀mẹta márùn aláyẹ̀fẹ́ ní pọ́dí ó gbọ́n yé má sọ fún ẹnikẹ́ni o ti sọ fọ́lọ́ nìyẹn pé alábùsùn mọ́ májò ìṣẹ̀lẹ̀ mi láyé o ẹni tí mo dẹ̀ la sí tí mo rí yẹn má jò ṣẹlẹ̀ sóhun náà má sọ fún yẹn o má lọ bá wò ní o má lọ bá àfa o má lọ bá aláwo o wọn lè ṣe ọkọ sí o ní tó o máa ṣe sí nìyẹn má lọ fún yẹn ìyẹn jẹ́ ogun tàlá tó bá láàlá tó dáa tó bá ti jí ṣàdúà pé wọn náà tí mo rí yìí o jẹ kó rí bẹẹ o ìmí náà dẹ lára kan ń yọ kan náà ló yọ ẹgbẹ kó rí bẹẹ báwa lọgbà yẹn fc mi sí mo lára pé ìgbà ẹni mi jìnnà kà ń pín owó wà láì fọlọ kura mo kàn ríra mi níwájú àwọn ìyá mi tiyẹn my fellow àfikúndò àwọn ẹgbẹ́ tí yẹn yìnbọn mo kàn bá a níwájú ẹ tọjọ́ kò ní àsọ̀rọ̀ ní ọgbà àsọ̀rọ̀ ní ẹgbọ́n tó gba tẹ́gun ta wáníà ó fọ́nì gan aláì fọ́nì gan wáníà sàṣàmì àwọn èèyàn ní fáìmà àkòrí bó ṣe ní mi lójú àlọ́ yẹn mi wọ́n á ní yìí sí
I don't need to look for you since. Where you did it? That's it, the name of the idea, man. When you pay, bring that 98 million naira. Oh, no, no. Then I want to find you alive. What is it? I'm going to go for you. Can you buy?
ijo to ba ni idi kan no ma bere pelu e elomi ti oro mo bi da aro yi o le ti bi mo fa ni janu dada ta tun ma fo mo eloyan e ba ko le ko yan won se le ko kan ani bo mi o loyun na o to ba ri bi ajo lo ba e jari yan toyin e ba se lai loyun le ko kan ko ri le gula o ko le wa le ko lo si mejo ko le wa le ko ba mo do won yan lo mi se kan ro mi die die ko ro ima gitiri ti ba o ma bo mi oyan le leyin o fo mo ajo lo yan ni o le bi mo lai la to ba la jo nu e ku la ra e ajo le joro ni o to iru ki a to ma la jo nu jade e to ma se so tu ku sa we we a fa ta yi o mo to re ta yi ba mo o le se tolówó gbádùn tọ́jọ́nù lé gan tó bá kú lára ẹni tó fẹ́ tó wà lára ẹ ẹni tó ń ṣèwọ àjàrà bò sí kò gbọdọ̀ jó níṣìná kò gbọdọ̀ jó kùrọ̀ kò gbọdọ̀ jẹ́ tí ń jà bá àmọ́ náà ṣẹ́gun lé gan tó ń ṣòro ṣe. O ṣòro ṣe gan emi o tewu le ṣe ma da lahun e ma gbe wa o e ma gbe yẹn wa o aja buruku le mu aya o tọ́lá àwọn aya tó wà ń bẹ̀rẹ̀ pọ̀ gan wọ́n lè ké ní english wọ́n lè ké ní yorùbá lábàlọ́ fún wa kí trọ́ọ̀ o lè sa o lè sọ o lè sa mí ní mẹ́ta mẹ́ta mí mẹ́rin mẹ́rin mí márùn márùn sowó dẹ wà bẹrẹ pẹtẹ wọn ò bí àjọyọ náà ọdà wọn ò bí ta wọn ò bí ya ẹdà wàá gbọ tí wí fún ẹ á sọ tó fi wọ ara ẹ nìyẹn á sọ ọjọ tó ń wọ ara ẹ á sọ tó tó fi wọ ara ẹ á sọ tó fà wọlé lórí jẹ pé tó bá dọ̀ wá gbọ mẹ́rin kọjá tí wọ́n ti alẹ́ bá ń bọ̀ àgbo rẹ̀ káwọn máa ma wà níta ẹ̀gbọ́n mi yé tí mọ́ngáwì bá wọlé bọ̀ ẹ bá káwọn ẹ̀rìn ń ta ọ ẹ máa kọ́ wọlé ètò wà lọ́lẹ́ kí ó nú wọn jẹ́ kọ́rin kan bọ́ ẹ̀ kọ́ kí n máa rìn kọ́ kí n máa ṣeré ń ta ara eré kọ́ o tí òun bá ti ń wọ̀ náà káwọn ṣeré ń ta mọ́ wọn tọ́jọ́ náà máa ń tàn wọ́n lọ ni wọ́n náà máa dán ọmọdé ni ọlọ́run fún àwọn alágbára ni pé kò sí tó ọ̀lẹ́ jà wọ́n lè jà wọ́n lè di ayán wọ́n lè di eku wọ́n lè di èèyàn tẹ́jọ́ máa sọ láti bá ìbàjọ́ náà ni ọlọ́run fún alágbára gan òun ṣe lágbára tó àwa lọ́gà wọn àwa ni ọ̀gá wọn. Alọ́bí Sulaiman ó lò wọ́n dákú àjọ náà mọ̀ kankan Sulaiman náà ti kú almost 40 years wọ́n tó wọ̀ kó ti kú ó dẹ̀ gbọ́ pàlà ó dé olórí ọ̀pá báyìí ó dẹ̀ ti kú sórí ọ̀pá ó dẹ̀ ń ṣiṣẹ́ lọ pé wèrè yìí wà o ẹ bó ṣe rọjú lẹ̀ ẹ tí ò bá ṣe pé láfẹ̀ ẹ̀ lọ́pọ̀ ó dẹ̀ bá ń nà wọ́n lóòótọ́ ni ọyà ẹ̀dà àjọ náà mọ̀jẹ̀dì mọ̀jẹ̀ òun máa ń rí wọn dáadáa ó máa ń lò wọn bí ẹrú ni ọlọ́wọ́ sọ́lá ẹ̀fẹ́ lò míì mọ̀ ọlọ́wọ́ bá dẹ̀ ṣe fẹ́ lò míì Sulaiman ló lọ́ọ̀kọ́ ẹjọ́ ọlọ́wọ́ kò dàbí àná bí ibrahim nígbà tó lọ́ọ̀ máa ń ṣe é ní ìmọ̀ ọmọ ó ní àti àwọn ọmọ mi o ayé wọn ni má ṣe ẹtún mi nìkan àwọn àwọn ọmọdé ọjọ́ ta lọ ṣe mọ̀ ń gbogbo ayé o
tilẹ kọ láyé ni ni o gba ṣe kúrò ọmọ ẹ rárá o náà lọmọ o jẹ tán ni o máa ń kọ tọ́ àníyàn bó ṣe wù ni kò dẹ̀ sí ohun tó fẹ́ káwọn ìyọ́rọ̀ lè gbé wá fún nígbà tí bìrì kìí ti bá wá kí tó kúrò ẹ tẹyẹ rúdú rà lọ bí pé ẹnì kó wà tó lọ́lá ju ẹ lọ lé mi lọ́lá ju mi lọ tálẹ́ ní ọ̀hún lórí ilẹ̀ yìí kó wá ròyìn àga ẹ̀ ó ní tẹ́lẹ̀ máa ṣe ẹ lọ ẹmú lẹ́tà lọ pé mo fẹ́ kó gba ìsìláàmù kó máa bọ̀ òun àtàwọn tó kó jọ ànábì ọlọ́run lè mi èèyàn lásán lòun ẹ lọ pè fún mi nígbà ọdọ́hún bílíkìsù ni mọ́dà gbalagbà lẹ tó ń bọ̀ yìí o títa máa ṣe rè ẹ̀yin èèyàn mi ẹ lọ kó àwọn gold tó bá yẹ tànábì ọlọ́run lóòótọ́ tí ò ṣe tó fẹ́ jẹ ló ń wá kò ní gba góòlù lọ́wọ́ yín ọ̀dọ́gbẹ́ tó nídìí owó ni a ní ẹ̀hẹ́ wọ́n bẹ̀rù wa wọ́n ti wá gbé nǹkan lẹ̀ wọ́n ti wá sẹ́tù ìjà fi wọ́n lẹ̀ bọ́ ṣe wá ń lọ ẹnìkan ọdún àkọjá àjọ kan àkọjá wá rí pé wọ́n ti ń di góòlù pọ̀ wọ́n ní sulemona ẹni tó kọjá àpò àgbà sàlámù kó àbájá tí ó bá gbà sàlámù góòlù kó bọ̀ fún ẹ o sulemona ni ẹ̀hẹ́ góòlù kó bọ̀ ẹyin àlìjọ̀nù ẹ lọ sísàlẹ̀ òkun kẹ lọ wá diamond ẹ lọ ìsàlẹ̀ òkun diamond wà ó ṣòro rí mi o diamond owó ju owó igbó lọ kí ni mélòó gbòòlù gbòòlù ọmọ gbòòlù ṣe owó yìí àti diamond yìí torí ìsàlẹ̀ òkun diamond wà mo dẹ̀ lówó ju ó ní ẹ lọ wá diamond sàlẹ̀ omi wá fún mi sàlẹ̀ òkun wọ́n dẹ̀ wá dé ó ní ẹ fi dé ilẹ̀ láti bí ìsí títì lọ́hùn yẹn àwọn tó rán bọ̀ wọ́n tẹ dámọ́ǹdì wọlé bọ́ọ̀rọ̀ ṣe ṣe wọ́n bọ̀ wọ́n kàn rí pé pálásì ọba ẹ̀dà ọlọ́ọ̀nì ẹlọ́ọ̀kan bọ́lá fẹ́ gbà ibi tá a gbà náà rí á tẹ dámọ́ǹdì mọ́lẹ̀ á lẹ̀ kó góòlù bọ̀ ẹnìkan ní ọ̀gbẹ́ni bí a padà ìwòsí ńlá ni ẹyin náà gbèsè àkà yìí ẹni tó fẹ́ fi 10 million prime ó wá bọ̀ ọ́fíìsì ẹ̀ ó wá rí 10 million náà lórí téèbù wá ò pé ẹ má bínú sà ọ̀tọ̀ ní tí mo bá bọ̀ tẹ́lẹ̀ wọ́n tí mo báyìí má padà wà tó wò ní pé $10 million rèé $10 million ẹni ò ní ṣe báyìí ọ ò pé ẹjẹ lọ bá bílíkìsù pé ẹta yà lọ bọ́ fún ìdàkúta tẹ̀mọ́lẹ̀ ṣẹ̀fẹ́ tó useless lọ́wọ́ tẹ̀mọ́lẹ̀ tó useless ìdà tẹ̀mọ́lẹ̀ gan-an ó ń fálù tiwa lẹ́ẹ̀mẹ́wàá ìkan ní àjàgbara yà lọ jíṣẹ́ tó rọ wà náà tábà jíṣẹ́ tán àgbàrá lọ lé gbọ́dọ̀ sulemona ọ̀nà ìjíṣẹ́ wọn kàn níbẹ̀ wọn ní ká bẹ̀ yín wò ní àágbé wọn wá ní ta kẹ́lẹ̀ mọ́ àgbà tó lọ́ fún àlùjọ̀nù bọ́ọ̀rọ̀ àwọn èèyàn la máa ń sọ kọ́ọ̀mù sọ́ńdà wọn bí táwa gọ̀ sí nìyẹn máa ọ́pọ́lọ́dù ètò ìṣètò ọ̀rọ̀ inshallah ògbéyà ọ̀la àwọ́túnla lára ètò ìṣètò ni kó máa ká máa fíìlì pé àwọn àlejò ń jù wá lọ lágbà wọn tó bẹ̀ àwa gbogbo tó lọ́dá bá ń bọ̀ àlọ́fi lékè gbogbo wọn gbogbo tó dá lórí àwọn àláìkà àyè ṣe fi ẹ̀wọ̀n rárá ìránṣẹ́ wa ni gbogbo wọn àwọn alọ́lájú wájú àwọn alọ́lájú wájú ọlọ́run ọlọ́ta ní ni pé torí tiwa ló ń ṣe wàhálà nìjọ náà torí tiwa ló ń ṣe wàhálà ọ̀rọ̀ àpáàdì torí tiwa náà àwa náà láwọn méjèèjì àwa láwọ̀ náà àwa làáwà nìjọ náà àwa ló fríjì torí àwọn àlàyé kí a sì
imole lo fi da awon ti won awon ile won na lai lai tori won ile se alijonu ti won ina la ti de mi ti won omo na la wa odo muslim wa ninu awon na o e wa so lati jinu to lo ro yi won bo pupo won keferi ni won so kama beru osu kama beru aje asasonja awon ni awon lo ye ko ma beru awa awa ko lo ka beru won rara osu ko lo beru muslimi ni so te feri o to gbogbo kafiri ti won won wulo fọlọrun won wulo ara lọrun ti ni di won won apa gbele won so won le ko le bo osu won le bo aje e wa la ti won ni yin oko wa o to ba je muslimi o godo jo lo ni kono so ani jo nu won ni kankan won lagbara ara lagbara Olorun fun ni gbogbo lagai ta ni fi di won mole sẹmo wa duro bayi sori ibi o de ti ku awon ayan wa se se oko lo won ti rokoroko ogun ogun ti eku won roko lo ni ko gbe kata yi wo wa o nigba ti ko kata niyan iyan ko mu igi yen lati sale won be si jeun lo ọdún kìíní ọdún kejì ìkẹta ìkẹrin ìkarùn ìkẹfà nígbà tó wá jẹ kan ojó ó kàn yìí ṣubú ní gbíì agbésìlẹ mọ ti kú tipẹtipẹ àwọn òdẹmọ kẹlọ kún ọlágbà lórí wa wọn ò rí ọlá ìdàgbọn arìnrìn tiwa ẹ bá yẹ bẹrù wọn ọlọ́ọ̀ nìkan ìbẹ̀rù tó ti kò ṣe èèyàn kìíní sàlẹ̀ jàǹdà ìyẹn jẹ́ ti àlìjọ̀nà ti toilet ká má dùn ní gbọ́nà sí títì gọ́tà bàbá àdè àti kẹ̀kẹ́ kó tutù àbí ká jẹ omi tútù mọ́ torí pé àlìjọ̀nà máa rìn káàkiri ni ṣé orí tí bàbá ẹ bá já ibi tá a gbọ̀dẹ̀ kánibàtà ṣùgbọ́n ilé ìjánsì àwáṣíwá ẹ̀ ń fẹ́ ṣàpẹrẹ ní o àwọn àpẹẹlẹ ìdáni a máa ń rìn kiri báyìí wà láì wá yà wèrè ọlọ́gbọ́ àyà tó bá lọ́gbọ́sọ́ àjọ tó rìn bọ̀ tiẹ́ báyìí ni ó máa gbàgbọ́ pé ara wa nílé akọ̀dé mọ́ ẹni ó yà wèrè ni tó àjọ tó rìn ọ́ ṣe máa ń rìn nìyẹn àjọ lè fa ìwòlókè báyìí kọrin lọ báyìí wọn fi gba ara wa lélẹ yìí o ní pọlù rẹ ṣe ń múra ní wọn dì wọn ẹni tó méje dì mọ ẹgbẹ lọ wọn ya wẹrẹ ni wọn lè rí ẹwọ àbúrúkìá torí kò ní jáde bọ rárá ẹ púpọ̀ wo ètè bá rí tọ́ba wo tí o ṣe ń wẹ̀ àjọ ló kó bá wọn wọn wá lóògùn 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 kò sí ẹ tó mú ògùn tálùjọ nù bẹ́ẹ̀ni kò mú tálùjọ kò sí rárá àjọ gbogbo olóògùn ọlọ́kọ̀ lóògùn wọn lè tún tàn jẹ lórí tó wá fẹ́ fún ẹ torí kẹ́kọ̀ọ́ wọn kọ́ ẹ̀kọ́ ti ẹyẹ tí bàbá ẹ bá já má mú méjèèjì kó di sẹ̀lẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó mọ sẹ̀lẹ̀ náà wà á fẹsẹ̀ rìn táyà ìyẹn já dàbọ̀ fi bàtà kan lè owó kan dání lọ máa di ó má pè mí lọ́la o mo ní kìlọ̀ fún yíyẹn jọ kí ni dáa lóhùn tọrọ bá bí kun ẹ ti ẹ báyìí ni tí bàtà ẹ bá já mo tẹnu mọ mo dání ó bá fẹ́ sẹ́ rìn má fa aṣòro tó sọ kó kè kó ga ju kan lọ ìṣesí àwọn àlùjọ̀nù nìyẹn wọ́n ṣe múra nìyẹn wọ́n lè pọ̀ jù wá lọ o wọ́n pọ̀ jù wá lọ o bá a ṣe wà ní ọ̀nà wà bí bá a ṣe ìlànà máa ń rìn kiri títì
والسلام على المرسلين والحمد لله رب العالمين. اجا بلا توبي